gbọ́nmi sí omi òtó tó wà láàrin Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Kábíyèsí ọba Èwí Adó-Èkìtì àwọn náà mọ̀ ti dá sọ̀rọ̀, wọ́n ti dá sọ̀rọ̀. Kí ni kábíyèsí Èwí ti Adó-Èkìtì kí ni wọ́n sọ, kí ni wọ́n wí? Ohun gangan la fẹ́ mú wá fún yín lórí ètò fún tèní. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún ká wò ó ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé kí a wá tú pẹrẹpẹrẹ ètò gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ má tí ì lọ o, a sì wà lórí ètò, à ń padà bọ̀. Otasansan rédíò and TV. Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa o, lágbára Adẹ́dàá. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́kù sí ló yẹ kó jọbẹ rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí la fi parí ayé wa. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe kọ́, bó ṣe gbé e. Ṣé gbàgbé ṣe rántí wípé mo máa ń sọ lórí ètò yìí wípé ohun tí ìròyìn bá ti gbé, tí ìròyìn bá ti kọ, ó ti kúrò ní àìrí, ó ti kúrò ní àìkà, ó ti kúrò ní àìsọ, ó sì ti kúrò ní àìwé, kódà ó ti kúrò láìgbọ́ torí pé ó ti di ojú táyé. Àwọn kan mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn bó ṣe gbé, bí ìròyìn sì kọ́ ni. Wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Ìwé ìròyìn ní frontline traditional ruler and the Èwí of Adó-Èkìtì, Ọba Adéyẹmọ Adéjùgbé, has charged the Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, and the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wádé, to be in the vanguard of efforts to tackle the challenges facing the Yoruba race. Ọba Adéjùgbé, who said it was not time for Yoruba to be divided over petty issues. The Southwest is currently suffering from various challenges, most especially insecurity, something that should totally engage the attention of traditional rulers and leaders in the sub-region. A statement from the palace of the Èwí of Adó-Èkìtì made available in Adó-Èkìtì stated that Ọba Adéjùgbé spoke recently in Adó-Èkìtì during the conferment of the Atobatele of Adó-Èkìtì chieftaincy title on the chairman of Lagos Governors Advisory Council, Prince Tajudeen Olusi. Adéjùgbé spoke in reaction to what was termed a negative narrative being posed by social media about the relationship between the two foremost traditional rulers, the Aláàfin and the Ọọ̀ni. The Èwí said, and I quote, "It is unfortunate that since the recent accession of Ọba Ọ̀wádé to the throne of his forefathers, the social media have been trying to push a negative narrative about the relationship between him and the Ọọ̀ni. I seized this opportunity to appeal to both eminent Obas to handle the matter with tact and wisdom." Adéjùgbé, who said seniority should not be an issue for the two monarchs, Ọọ̀ni and Aláàfin, said, and I quote, "This is not a time for the Yoruba to be divided over tawdry issue. As well-educated, well-traveled, experienced global citizens, the Ọọ̀ni and Aláàfin must rise above pettiness. They must be in the vanguard of efforts to tackle the grievous
challenges facing the Yoruba race. They must deploy their exposure, worldwide connections, and considerable wealth to advance security, peace, and social development in the country, particularly in the Southwest. The Ewi said. The monarch lauded Olusi, who was honored with a chieftaincy title for his lifelong impact, which he said could be seen in the advancement of education, in community service, and in cultural development. The Atobatele title was conferred and awarded to Prince Olusi based on his stellar achievements, singular virtues, and extraordinary contributions to community development and institutional progress, Adejugbe said. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Adó-Èkìtì ìyẹn Èwí ti ìlú Adó-Èkìtì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ lásìkò tí wọ́n ń jáwé oyè lé ọmọọba Olúṣì lórí gẹ́gẹ́ bí Atọ́batẹ́lẹ̀ ti ìlú Adó-Èkìtì. Ibẹ̀ ni lásìkò ayẹyẹ yẹn oní kábíyèsí oní wọ́n ti gba kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ nímọ̀ràn wípé kì í ṣe àsìkò yìí ló yẹ kí àwọn ọba aládé onípò kíní, àwọn ọba ńlá méjèèjì yìí, ìsásìkò yìí ló yẹ kí wọ́n máa ṣe fanfà láàrin ara wọn, torí pé ohun tí ń bẹ níwájú ilẹ̀ Yorùbá lásìkò yìí, àwọn ìṣòro tó ń kojú ilẹ̀ Yorùbá lásìkò yìí ó kọjá ntọ́wá jẹ́ pé ìjà ojùmí ni a wà á máa fà mọ́ra wa lọ́wọ́. A ní pàápàá jùlọ ìṣòro ètò ààbò nílẹ̀ Yorùbá tó ti mẹ́rẹ̀ yìí ó tó iṣẹ́ lọ́tọ̀ láti jẹ́ pé kí àwọn kábíyèsí yìí, àwọn ọba méjèèjì yìí kí wọ́n gbájúmọ́, kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n jọ fìmọ̀ ṣọ̀kan, kí wọ́n jọ lòfẹ́, kí wọ́n sì jọ wá ọ̀nà àbáyọ sí bí ètò ààbò ilẹ̀ Yorùbá ó sì mẹ́rẹ̀ yìí tí ó fi di eléyìí tí ó dúró dáadáa. Wọ́n ní àwọn àgbẹ̀ wọn ò lè lọ sóko mọ́ látàrí ìbẹ̀rù bojo àwọn Fúlàní, àwọn gbọ́mọgbọ́mọ, àwọn agbéniṣòwò àti agbénipa. Bákan náà àwọn arìnrìn-àjò, àwọn oníṣòwò wọn ò ráyè ṣòwò wọn ò fi kọ̀ balẹ̀ ṣòwò wọn látàrí pé tán bá rìnrìn àjò inú fọ àyàfu òní wọ́n fi ń rìn pẹ̀lú ìbẹ̀rù kí àwọn ajínigbé kí wọ́n má dá wọn lọ́nà. Bákan náà kábíyèsí Èwí ti ìlú Adó-Èkìtì yìí ó ní káwọn kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́ kí wọ́n ṣiṣẹ́ papọ̀, kí wọ́n lòfẹ́, kí wọ́n lo ìṣọ̀kan, kí wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ tí ò tó nǹkan kó má dá ọ̀tẹ̀ wàhálà sí àárín ara wọn. Wọ́n ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ ní orí social media ó ní àwọn kábíyèsí yìí ó ní wọ́n mọ̀ tẹ́tí sí, torí pé gbogbo wa láti mọ̀ wípé kì í ṣe gbogbo ọ̀rọ̀ orí social media ló máa ń jẹ́ òtítọ́ tàbí tó máa ń jẹ́ òdodo. Tí àwọn kábíyèsí méjèèjì yìí tán bá ń fi tí wọ́n bá ń gbọ́ tàbí tí wọ́n bá ń rí lórí social media tí wọ́n bá ń fi ń ṣìwàwò síra wọn, eléyìí yóò mọ jẹ́ nǹkan tí yóò mọ dá wàhálà, ọ̀tẹ̀, gbẹ́misí-omi òtó láàrin àwọn méjèèjì. Ọ̀rọ̀ pọ̀ tí kábíyèsí Èwí ti ìlú Adó-Èkìtì tí ó bá àwọn kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó bá wọn sọ. Ẹ wá jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí ìmọ̀ràn àgbà, ìmọ̀ràn orí adé tí kábíyèsí Èwí ti ìlú Adó-Èkìtì tó sọ fún àwọn ọba méjèèjì yìí, Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ẹ fi èrò àti ìwòye tiyín ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, mò ń ṣe ìwádìí lọ́wọ́ nípa ìlú kan tí wọ́n ń pè ní Olóore Odùduwà. Ìlú wo ni wọ́n ń pè ní Olóore Odùduwà? Kí nìdí abájọ tí wọ́n fi ń pè ìlú yẹn ní Olóore Odùduwà? Ìwádìí ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Tí n bá ti parí ìwádìí mi,
màá wá sórí ìkànnì yìí láti mú wá fún wa ká tún lè mọ ìtàn nípa ìlú yẹn àti ohun tó rọ̀ mọ́ ìlú tá à ń sọ nípa rẹ̀ yìí. Lẹ́yìn bá kàn tí ẹ mọ orúkọ ìlú yẹn, ẹ fi ṣọwọ́ sí mi láàyè comment ìlú tí wọ́n ń pè ní Olóore Odùduwà. Kí ni ìdí tí wọ́n fi ń pè ìlú yẹn ní Olóore Odùduwà? Ẹ jẹ́ kí n mọ̀ ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Màá kà á sì gbé yẹ̀wò kí n tó wá mú àbọ̀ iṣẹ́ ìwádìí eléyìí tí mò ń ṣe kí n tó wá mú wá fún yín. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè rìn jìnnà dáadáa, kó lè káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.